One Jesus Christ, our Lord and Savior, as a Christian, and one Holy Spirit. But ọ̀tọ̀ lógo òṣùpá, ìràwọ̀ gan tó bá dalẹ̀ á tó máa tọ́jú ra wọn lọ. That is coming to the level of different and various churches on earth now. Ògo tí ìjọ mímọ́ mú wá sáyé is quite different. Why did it have to come again after many churches have come before? Do not forget there was somebody in heaven called Lucifer. Isaiah 14 verse 12. Lucifer was a man always seated before the throne of God. And he was the one who was the light and the word of God. Until that day, the Holy Quran explained it well, that when God created human being, he asked all the angels to kneel down and to bow down and pay homage to the human being. All the other angels bowed down, but Lucifer said, "No, God, it is in our presence that you molded the sun and dust and water, and you formed a human being called Adam. We are formed with light and fire. Why should we bow down for a creature that you just formed now in our presence?" And that was how the rebellion started. And he had to go with some angels. And what happened later? There was war in heaven. And do not forget, Lucifer, what did we know of Lucifer? Ìràwọ̀ òwúrọ̀, the morning star. That is the meaning of Lucifer, the morning star. Oníbàwọ̀ ló ṣe ṣubú ìwọ Lucifer. Ìràwọ̀ òwúrọ̀, ìwọ tó sọ wípé ó fẹ́ gbé àga ẹ kọjá àga Olódùmarè. Ìgbéraga ló ń jẹ́ bẹ́ẹ̀. And ìwé Revelation chapter 12 verse 3, ó ní Lucifer táwa pè ní èṣù, táwa pè ní dragoni, nígbà tó alẹ́ sáyé pẹ̀lú ìrù ẹ̀ ó fi kó ìdá mẹ́ta ìràwọ̀. Kí ni ìràwọ̀ yìí? Àwọn áńgẹ́lì tó ní ìmọ́lẹ̀ ní àná bí Luciferi ta pè ní ìràwọ̀ òwúrọ̀. Àwọn ló ń bọ́lẹ̀ nígbà tí wọ́n ń bọ́lẹ̀ bọ̀ wá sáyé. Èyí tó jábọ́ sínú igi jábọ́ sínú igi, èyí tó jábọ́ sínú irin jábọ́ sínú irin, èyí tó jábọ́ sínú iná jábọ́ sínú iná, èyí tó jábọ́ sínú òkun ó jábọ́ síbẹ̀, èyí tó jábọ́ sínú ọ̀sà wọ́n jábọ́ káàkiri. Nígbà tí ó máa di gba 7 ló wá ṣàlàyé, ó ní Ọlọ́run wá gbé Michael dìde. Kí ni ìtumọ̀ Michael? Ta ló dàbí Ọlọ́run? Who is like unto God? That's the meaning of Michael. Ó gbé dìde, ó ní Michael. Michael was the smallest of the angel. Ó ní Michael dìde lọ bá èṣù jà. Torí nígbà tí dragon yẹn ń bọ̀ tó ju àwọn áńgẹ́lì yẹn sáyé, ìmí jábọ́ sínú irin, ayé pè ní Ògún. Ìmí jábọ́ sínú iná, ó di Ṣàngó. Ìmí jábọ́ sínú ọ̀sà, ó di Ọ̀ṣun. Ìmí jábọ́ sínú òkun, ó di Màmíwàtà. Ìmí jábọ́ sínú igi, ó di igi ìrókò níbi tí àwọn àjẹ́ kì í ṣe pàdé. Ìmí jábọ́ sínú màlúù, ó di ohun tí àwọn Indian wọ́n sọ di Ọlọ́run. Wọ́n jábọ́ sínú oríṣiríṣi nǹkan tọ́lọ́run ti dá tẹ́lẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí gbẹ̀wọ̀ nígbà tó máa dé verse 8-9. Ó ní ẹ máa yọ̀ ẹ̀yin ọ̀run àti àwọn tó ń gbé nínú ẹ̀. Ó ní ṣùgbọ́n ègbé ni fún ayé torí èṣù sọ̀kalẹ̀ pẹ̀lú ìbínú ńlá. Ohun tí èṣù sọ fún Ọlọ́run pọ̀ Ọlọ́run di ọ̀run mú, ṣùgbọ́n ayé tó lé mi sí ẹnikẹ́ni tó wá fẹ́ sìn ọ́ mo ṣetán láti gbógun tì. Àti kí ẹnikẹ́ni kó tó lè rí ògo ẹ lò ó máa ń ṣe báyìí, because èmi èṣù mo ti dúró, ó ti lé mi kúrò lọ́run. Tẹ́lẹ̀ kò sí nǹkan tó ń pè ní ọ̀run àpáàdì. We had only one heaven until that rebellion it now became kini hell. Òun lọ́lọ́run fi ní ìwọ èṣù àti gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ, bí o bá ṣe tó títí láyé ẹ kì yóò padà sí ọ̀run mọ́. A máa dá ipò mi fún yín tá a máa pè ní ọ̀run àpáàdì. Lórúkọ Jésù a ò ní dèrò ọ̀run àpáàdì. And that was why when most of our fathers, pẹ̀lú bó ṣe jó nígbàgbọ́ tó, nígbà tí ìdánwò bá dé
Being a Christian does not mean that you will not be faced with temptation. 1 Corinthians chapter 10 verse 13. Ó ní Ọlọ́run kì í ṣe ọba aláìṣòdodo tí ó máa jẹ́ kárí ìdánwò tó máa borí ìgbàgbọ́ wa. Our God is not an unfaithful God that will allow a believer in Him to pass through a temptation that will overcome our degree of faith in Him. But our forefathers, they didn't have that patience. So nígbà tí ó bá di ìgbà àdánwò tí èṣù bá dé pẹ̀lú bó ṣe jẹ́ Kristẹni nínú many other ẹ̀sìn tó tí èṣù bá dé kí ló máa ń ṣẹlẹ̀? Ìṣe ni èṣù máa ń fi ògo wọn, ìbùkún wọn á fi sọ́wọ́ ọ̀tún, á wá fi òrìṣà sọ́wọ́ òsì. A ní ẹ̀yin ènìyàn, ògo yín rèé, òrìṣà nìyí, èwo tí ẹ bá gbọ́ òrìṣà tí mo gbé dání, ẹ ò ní rí ògo yín lò. And many of our forefathers, they fell into that trap. And that is why bá ṣe jókòó yìí, àìmọye Ògún bí yìí, Ṣàngó dà yìí sí, Ọya bí yìí, and so on and so forth. My own grandfather, Ọ̀ṣọ́sìn lòrìṣà tí àwọn bàbá ńlá wa sìn. Ọ̀ṣọ́sìn di ọ̀la, òrìṣà yẹn ṣì wà nídìílé wa ní Olúṣomi, Lábẹ́òkúta. Ọ̀ṣọ́sìn ló ń pè é. So àwọn bàbá ńlá wa, they fell into that trap. So nígbà tó wá ṣe títí wọ́n ṣe onígbàgbọ́ títí tó bá kú tó bá dẹnubodè òkú wọn máa ń di òkú àkúfà. Jésù máa ń ní ó yẹ ẹ wọlé, Sátánì á ní no, Jésù wọn ò lè wọlé o. Sátánì máa ń bi Jésù wípé Jésù, this person was a Christian while he or she was alive and he deserved that crown. Sátánì á ní no, a Christian on a Sunday but during the week ọ̀dọ̀ ẹ̀mí èṣù ló ń wá. Show me àmì mi lára ẹ̀ ni. And by doing that, my dear children, I'm sure you did mathematics in school. Yes. Plus times minus, what is it? It's minus. Plus times minus is minus. So èyí jẹ́ kí ọ̀run àpáàdì kó máa kú. Ọ̀run mímọ́ wá ń ṣòfò. Èyí ló mú Ọlọ́run láti rántí Ọ̀ṣọ́fà ní àkókò ìkẹyìn. Bọ̀tá wá ní Ọ̀ṣọ́fà. Ọmọ ẹrú lásán lásán. He was a son to a slave. My grandfather, Joseph, ọmọ ojú kì í ṣọ̀fà ọmọ òjòmọ́lá. He was taken into slavery in then Dahomey, which is today Benin Republic. Nígbà tí a gbé wọn lọ, wọ́n gbé wọn lọ sí ìlú kan tá a pè ní Dàsà. Nígbà tó máa débẹ̀, as God will have it, ọjọ́ tí ẹni tó gbé lẹ́rú tó fẹ́ tún ta, tell me a new master has come to buy him. That is my grandfather, our grandfather, Joseph Oshofa. A new master, a supposed new master was there to buy him. Nígbà tí Ọlọ́run máa wá ṣe, ó wá bẹ̀rẹ̀ sí bì, ó bẹ̀rẹ̀ sí yàgbẹ́. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run gbé èébì yẹn àti ìyàgbẹ́ yẹn dìde kí Joseph kó bá lè gba òmìnira. Níbikíbi tẹ́ ti ya ẹrú tẹ́lẹ̀, ẹ̀yin ọmọ mi tẹ́ jókòó. Níbikíbi táyé ti ń jẹ ní ẹran tẹ́lẹ̀, ní òwúrọ̀ yìí ó yá ẹ gba òmìnira. Àmín Jésù. Ó wá wò títí nígbà tó bẹ̀rẹ̀ sí bì tó ń yàgbẹ́, ìṣe lẹni tó fẹ́ rà á, ó ní má ta òkú ẹrú fún mi. Kàkà kó ta òkú ẹrú fún mi, jẹ́ kí n sanwó ẹ̀ kí n kó fún lómìnira. And that was how Joseph Oshofa was freed. And when he was freed in Dasa, then Dahomey, today Benin Republic, when he was freed, after some time, he migrated from Dasa to Port Novo. By the time tó máa dé Port Novo, ìdílé tó tẹ́wọ́ gbà la pè ní ìdílé Tani Momo, and they were a Muslim family. And don't forget, Joseph Oshofa was a Methodist. But nígbà tí ìdílé Muslim máa gbà, they never stopped him from having his religion. Wọ́n gbà láyè láti máa ṣe Kristẹni bó ṣe ń ṣe lọ, ṣùgbọ́n àwọn ń ṣe ẹ̀sìn Mùsùlùmí wọn. Ẹ máa bàyá wájú. Àwọn ń ṣe ẹ̀sìn Mùsùlùmí wọn, wọ́n gbà láyè. Nígbà tí Joseph Oshofa tó ń dàgbà títí, wọ́n wá wò wípé má kàn jókòó lé lásán lọ́kọ̀lọ́ kọ́ṣẹ́ kápẹ́ntà. And that was when Joseph Oshofa became a trained carpenter. When he became a trained carpenter,
at a stage, he now wanted to get married. Yes, he got married. Ó fẹ́ yàwó, but gbogbo ọkùnrin tó ń bí ló ń kú. Every male child born from him, they all died. Ó wá di ọjọ́ kan, ìyá kan wá láti ìlú Ìmẹ̀kọ bí ta wà yìí. Èyí ló mú ìtàn Mẹ̀kọ wá. Ìyá yẹn la pè ní Àlàkẹ́ kò ṣìnà, ìyá fọ̀. That's my biological grandmother from father's side. Ìyá yẹn lọ ṣòwò nílẹ̀ Dahomey nígbà yẹn lájàṣẹ́ ni. Nígbà tó débẹ̀ ló bá nínú ọjà ló ti bá Joseph Ọ̀ṣọ́fà pàdé tí ń ṣe grandpa mi. Nígbà tí wọ́n pàdé ọ̀rọ̀ wọn bá wọ̀ tó máa fẹ́ mi kí ló wẹ́ tó bá gbà tó bá fẹ́ mi ṣá you know how ọmọ yẹn ń tó sóbìnrin tó bá fẹ́ mi ṣá o tọ́lọ́run bá lè lò ẹ́ tó bá bí ọkùnrin fún mi tó ọkùnrin yẹn ò bá kú bí àwọn ti ṣáájú iṣẹ́ Olúwa ni màá ní kó ṣe o. Wọ́n kàn sọ bí àwàdà tí ó lè jóun wọ́n yá mọ̀ wọ́n kàn sọ bí àwàdà náà ti bẹ̀rẹ̀ wọ́n tó ọmọ yẹn ò bá ti kú o iṣẹ́ Ọlọ́run ló máa ṣe o àwàdà ló ti bẹ̀rẹ̀ lóòótọ́ nígbà tí kí ló máa ń gbẹ̀yìn I love you love me oyún nígbà tó yá lóyún jáde wọ́n ẹni tí ọni tí ojú ọmọ ti kún tẹ́lẹ̀ he was still watching that ṣé oyún yẹn máa kọ́kọ́ dúró lọ nígbà tó oyún máa kó oṣù mẹ́sàn-án tí wọ́n máa bí ó wá jẹ́ ọkùnrin nígbà tó jẹ́ ọkùnrin ẹni tí ojú ọmọ ti kún tẹ́lẹ̀ ó kọ́ gbé ọmọ yẹn pamọ́ náà wípé ó ti o kí àwọn àjẹ́ ilé oṣó lé kó má ti mọ̀ pé mo bí ọkùnrin nígbà tó máa di ọjọ́ kẹrin ló jáde lọ bá àwọn ará àdúgbò kẹwàá o ẹ ṣàmọ̀ mi tẹ́lẹ̀ wípé alábìíkú ọkùnrin ni mí ìyàwó kan tí mo ṣe fẹ́ tó wá láti ìlú Ìmẹ̀kọ tẹmọ̀ kó lóyún ó ti bí ọkùnrin fún mi o wọ́n tí ọkùnrin yóò bá kú bí táwọn ti ṣáájú ẹ̀ tó bá di ọjọ́ kẹjọ bí gẹ́gẹ́ bí ẹ̀sìn Methodist a máa ń kà ní ìwé Lúùkù chapter 2 ní gbogbo ìgbà a máa gbé ọmọ yẹn a máa lọ pé pásítọ̀ kó wá sílé kó àsọmọ lórúkọ ẹ̀yin ará àdúgbò ẹ̀ máa wá nígbà yẹn àjọ máa sọ lórúkọ as God will have it nígbà tó di ọjọ́ kẹjọ ọmọ yẹn ò bá kú mo ń sọ lẹ́ni bí Joseph bí Samuel ò ṣe kú ò ní kú láwọn òbí ẹ̀ ọmọ yẹn ò bá kú wọ́n máa lọ pé pásítọ̀ wọ́n tó àga níbi tí wọ́n ti ń sọ ọmọ lórúkọ ní Joseph Ọ̀ṣọ́fà bá rántí Sámúẹ́lì bá ṣe bí Sámúẹ́lì ẹ rántí pé Hánà lọ sí Ṣílò lóhun ọjọ́ ẹ̀ ló ṣẹnu bẹ́ni tó mọtí yó ìwòlé Élì ní Hánà kí ló ṣe tó mọtí láàárọ̀ kùtùkùtù ó ní Olúwa mi ò yó ọmọ tí mo wá ń béèrè níbí lọ́dọọdún òun ni wọ́n ṣe ń béèrè tẹkùntẹkùn ni mo fi ń gbọ́ Ọlọ́run sọ̀rọ̀ bí ọmọ gbọ́ lọ́dún yìí níbẹ̀ ni Élì ti sọ àsọtẹ́lẹ̀ sáyé tó ní Hánà níwòye ọdún tó ń bọ̀ wàá ṣe kí ni wàá di ọlọ́mọ èyí ló mú wòlíì Samuel jáde nínú Bíbélì and that was why grandfather mi ó sọ bàbá wa ní Samuel ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí ojú ọmọ ti kún tẹ́lẹ̀ ọba ní wo a kì í mọ̀ o ìwọ ọmọ ta pè ní Samuel yìí bí ayé bá wù ọ́ kó gbé bí ọ̀run bá wù ọ́ láti ṣe padà sígbà wọn ti ṣáájú ẹ̀ tètè máa lọ ṣùgbọ́n mo ti ṣe májẹ̀mú wípé tó bá dúró sílé ayé iṣẹ́ Olúwa ló máa ṣe èyí ni Samuel bí Léwu ọmọ Joseph Ọ̀ṣọ́fà ẹ bá mi pàtó fún màá yìí. Hallelujah, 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 hallelujah. Ọmọ yìí ló wá ń dàgbà. Nígbà tó ń pọ́ ọmọ ọdún méje, 7 years, bàbá tó bí wa rántí májẹ̀mú tó ṣe. Wípé tí ọmọ yìí ò bá kú iṣẹ́ Olúwa ló máa ṣe. Ó wá mú lọ sí missionary school. Gbogbo èrò Joseph Ọ̀ṣọ́fà tẹ́lẹ̀ ni wípé ó máa lọ sí missionary school á dẹ̀ dàgbà
á di pastor kò ní Methodist àbí kò di Reverend Father àbí kò di kọ́mọ́ṣà. Nígbà tí ọmọ yìí máa bẹ̀rẹ̀ school ní 7 years, nígbà tó máa dé grade 6 àmọ̀ sí primary 6 lé ojú ọjọ́ kan kíní kan ṣẹlẹ̀. The school authority àwọn aláṣẹ iléèwé yẹn wọ́n ní kí àwọn ọmọ school kan mọ block tuntun tó fi máa kọ́ classroom tuntun. Gbogbo ọmọ school bá yarí pé òun ò nígbà wọ́n bá lé gbogbo wọn lọlé. Nígbà tí wọ́n lé wọn lọlé wọ́n ní ó yá we expel you ẹ máa lọ sílé. Nígbà tí wọ́n máa délé tí Samuel ń máa délé ń tiẹ̀ bàbá tó bí wá ní Samuel wọ́n lè lé gbogbo àwọn ọmọ yòókù o ṣùgbọ́n ìwọ́n tiẹ̀ mo ti ṣe májẹ̀mú pé tó bá dúró sáyé iṣẹ́ Olúwa ló máa ṣe. Any punishment that the school authorities want to put on your neck, you have to go back and serve that punishment and go back to that school. And that was why the father took him back to school. Àbẹ́yìn tó lọ principal ó ní ẹ̀wò ẹ ti ṣe gbọ́ mi dáadáa. Ọmọ tí mo bí ọmọ tó yàtọ̀ nínú àwọn ọmọ ní. Anything tẹ́ bá fẹ́ kó ṣe ẹ jẹ́ kó ṣe. Ṣùgbọ́n school yìí tẹ́ bá fẹ́ kó mọ búlọ́ọ̀kì tó máa kọ́ ní class kó máa ṣe. He had to serve that punishment because mo fẹ́ kí má jẹ̀ mọ́ lọ. Kó ṣe sáyẹ̀. Bó ṣe jókòó ìwádìí ẹni yàtọ̀. Àmín Jésù. Nínú ìdílé ẹ wá dẹni yàtọ̀. Àmín Jésù. Ní ilé ìwé wá dẹni yàtọ̀. Àmín Jésù. Nínú ìjọ Ọlọ́run ògo ẹ máa buyọ. Àmín Jésù. Ó ní Samuel ẹni ìyàtọ̀ ni. Ṣùgbọ́n àwọn aláṣẹ iléèwé wọ́n ní no tí àwọn bá dá Samuel nìkan gbà ó máa dàbí òjò. Bàbá ẹ má bínú ẹ máa mú ọmọ yín lọ. Nígbà tí Samuel máa gbé délé tó máa gbélé díẹ̀ bàbá tó bí wá ní wá o Samuel tí iléèwé bá kọ̀ ẹ́ iṣẹ́ ọwọ́ èmi gẹ́gẹ́ bí agbẹ́gi kò lè kọ̀ ẹ́ ó yá máa bọ̀ kó wá máa kọ́ṣẹ́ ta kápẹ́ntà. And that was what made him a great carpenter. Fóònù kọ́ máa tẹ̀ ń tiẹ̀ o. That's what made him a great carpenter. Now he became a great carpenter until a fateful day, 15 June 1939. Don't forget, he was born on the May 18, 1909. S.B. Joshua. 18th of May, 1909. That's where àwọn ọmọ fẹ́ràn ara wọn sọ pé wọ́n bí àwọn. Now, when it was 15 June 1939, just a month after he was 30 years of age, bàbá tó bí ó lọ sọ́nà gbogbo ayé. Kí ni ọ̀nà gbogbo ayé? Ikú. Ọ̀nà gbogbo ayé ni ikú. Either you are rich, you are poor, you are ugly, you are fine, you are dull, you are intelligent, you are white, you are this or that. One day you are born, one day you are going to die. So ó lọ sọ́nà gbogbo ayé. Ló wá pe Samuel. Ó ní Samuel kúnlẹ̀ mo fẹ́ súre fún ẹ kí tó lọ. Ó ní Samuel má gbàgbé o pé ọmọ ẹrú ni wá lájàṣẹ́. Ilé Olúṣòmi láti wá ní Òwu l'Abẹ́òkúta. 1. Ìkejì, ìwọ nìkan lọ kí wọ́n tí mo bí. Bàbá ní àǹtí kan tá pè ní Elizabeth Ọ̀ṣọ́fà. Ó wá fẹ́ gútọ̀ because ó fẹ́ ọkùnrin ó drop Ọ̀ṣọ́fà. So she carried that gútọ̀. So tẹ́ bá ń gbọ́ Ọ̀ṣọ́fà all over the world except for those that have adopted that name or those that want to be Ọ̀ṣọ́fà by force biologically or that want to bear that name. We have only one Ọ̀ṣọ́fà, kò pé méjì. A ò ní òǹkù kan tó ń jẹ́ Ọ̀ṣọ́fà. Bí mo ṣe wáyé mi ní ẹni òǹkù tó ń jẹ́ Ọ̀ṣọ́fà. Àfi àwọn ọmọ mi ló máa ní òǹkù tó lè máa ní cousin Ọ̀ṣọ́fà. We have only one Ọ̀ṣọ́fà all over the world. So ní Ọ̀ṣọ́fà, ó ní Samuel má gbàgbé. Ìwọ nìkan ni mo bí tó ń jẹ́ Ọ̀ṣọ́fà. Ó ní ṣùgbọ́n wò ó nínú ayé yìí. Wàá jókòó sínú ọlá pípọ̀. Wàá jókòó sínú ọmọ pípọ̀.
ènìyàn ní ayé yìí ni yóò máa sìn ẹ́. That was 15 June 1939. Ó ní ènìyàn ní ayé yìí ni yóò máa sìn ẹ́. And believe me, that was 8 years before Celestial Church was born. Wọ́n àsọtẹ́lẹ̀ tí bàbá ẹ̀ ó ti sọ sáyé ẹ̀ tẹ́lẹ̀, èyí tí àwọn áńgẹ́lì ọ̀run tẹ̀síwá sí ìmúṣẹ tí wọ́n ní ènìyàn ní ayé ni yóò máa sìn, òun ló wá sí ìmúṣẹ. Bàbá ẹ̀ máa gbẹ̀mí mì. Nígbà tó gbẹ̀mí mì, Papa bá ní tọ̀. After some time, Papa was somebody that did not like wahala. Papa doesn't like wahala. Wọ́n sọ wọ́n ní èèyàn lẹ́gẹ́lẹ́gẹ́ làwọn. Anything àtọ̀ wọ́n ní tọ̀. Bàbá tó mú mi tí mo ṣiṣẹ́ kápítà gbẹ́gi by force tẹ́lẹ̀. Bàbá yìí ló ti kú yìí. So let me make my own choice in life. That is when he now dabbled into the ebony trade in 1945. 45, nobody has seen us show ebony. But something happened sometimes in 1947. Normally, Thomas fell over. Man kan ló máa ń wà wọ́n. Tẹ́ bá mọ Òkì parish lẹ́kọ̀ọ́. The shepherd there, bàbá wọn ló máa ń wà wọ́n. Abẹ́rẹ́ àmọ̀ tí Zisu Òkì parish. So èyí ló máa ń gbé wọn kiri. Ó wá di ọjọ́ yẹn náà níbi tí ó ti tó wú àwọn lọ. Bàbá nìkan ló wà nínú ọkọ̀ àti awakọ̀. Kí ló wá ṣẹlẹ̀? Níbi tí bàbá ti gbọ́, bàbá lẹ̀ bá ń dín ọbẹ̀ dání. Ẹ̀wọ̀n lẹ́jọ́ kọjá, bàbá máa ń dín ọbẹ̀ dání. So níbi tí bàbá ti bọ́lẹ̀ tí wọ́n ní káwọn lọ wo igi táwọn dẹ̀ fẹ́ kó lọlé. Nígbà tó máa padà dé, wọ́n bá máa yín pé inú rún ó yí nínú ọkọ̀ ojú omi. Wọ́n máa ní ọ̀gbẹ́ni kí ló tó ṣe ẹ́? Ó ní bàbá jẹ́ ń jẹ́wọ́, ó ní Samuel jẹ́ ń jẹ́wọ́, ó fẹ́ jẹ́wọ́ kí ló ṣe? Ó nínú ọbẹ̀ tí ó sè sínú ọkọ̀. Àti mo rí pé òun tètè dé bí pa mí, mo jí ọbẹ̀ yẹn jẹ. Inú rún mi, bàbá ò tí gbọ́ lúlì o. Wọ́n lè fọwọ́ kàn báyìí. Inú rírun lẹ̀ lọ. Inú rírun tó lọ ló mú kí máa yìí kó sáfi ọkọ̀ ojú omi lẹ̀ tó sá wọnú omi. Gbogbo ẹ̀ pátá plan Ọlọ́run ni. Ká ní kò bá ṣe àṣìṣe yẹn. Ká ní àwọn méjèèjì jọgbọ́ lúlì pọ̀, ọmọ ní àwọn méjèèjì làwọn ní ìṣẹ̀lẹ̀. Sọ Ọlọ́run dìídì mú kéèyàn wáyé kó wà lè sáfi ọkọ̀ ojú omi lẹ̀. Nígbà tó sáfi ọkọ̀ ojú omi lẹ̀, bàbá bá ní wẹ́ àwọn ò mọ ọkọ̀ ojú omi wà. That was why he was able to spend 3 months in the forest. 3 months tó wá lò yẹn, nínú 3 months yẹn, nobody knew exactly how many days he spent before that 23rd of May 1947 or how many days he spent thereafter at the Tulani tó kò sẹ́ni tó lè yé. So ó wá di ọjọ́ tí ọ̀sán dòru, the eclipse of the sun. Wọ́n ní ibi tí àwọn ti ń normally tó máa fẹ́ lọ bẹ́ẹ̀ wọ́n máa mú bíbélì dání. Wọ́n máa ń gbàdúrà wọn kì í bíbélì ṣeré. So wọ́n ní ibi tí ọ̀sán ti di òru lójijì nínú igbó yẹn. Làwọn ti forí balẹ̀ káwọn ń gbàdúrà ní ọ̀nà Methodist. Bí táwọn ti ń gbàdúrà ní káwọn máa lajú, àwọn bá ẹranko mẹ́ta. Àkọ́kọ́ wọ́n bá àáyá la mọ̀ sí ọ̀bọ. Wọ́n ló léyín méjì lókè, ó dẹ̀ méjì ìsàlẹ̀, àáyá fífún. Èkejì wọ́n bá ẹyẹ ológe tá a mọ̀ sí peacock. Ìkẹta wọ́n bá ejò, wọ́n ní ejò yẹn ojú ẹsẹ̀ kan lọ, ó gbórí sókè tó ń wà wọ́n. Níbi tí àwọn aláìmọ̀ kan ṣe gbàgbọ́ wípé ẹranko là ń sìn nìyẹn. I will explain to you what the meaning of these 3 animals. Wọ́n ní níbi tí
àwọn tí àwọn rí wọ́n ní at that time àti yí àwọn láwọ̀ padà kì í ṣe àwọn ọmọ he didn't know what was happening again wọ́n ṣùgbọ́n ohun táwọn máa gbọ́ ni lúlì lẹ́mẹ̀ta wọ́n dẹ̀ túmọ̀ fún àwọn lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ní èyí ni oore ọ̀fẹ́ pàtàkì ti Jésù Kristi wọ́n túmọ̀ fún lẹ́sẹ̀kẹsẹ̀ kí ló ṣẹlẹ̀ sáwọn kí ló tó ń ṣẹlẹ̀ àwọn ṣàkíyèsí wípé gbogbo oṣù mẹ́ta tí wọ́n ń lò yẹn wọ́n ní àwọn jẹ ìgbẹ́pẹ àwọn ńlá oyin but he was half an animal because àwọn kan ti ń bá ẹranko jẹ wọ́n ti ń bá ẹranko mu wọ́n ti kúrò ní àwọ̀ ènìyàn. Anyway, after those 3 months ni òjò ti rọ̀ ọkọ̀ ojú omi òjò ti rọ̀ odò ti kún wọ́n ní ẹ̀mí Ọlọ́run adarí àwọn wọnú ọkọ̀ ojú omi yẹn padà the current or the flow of the water ló lead àwọn láti inú igbó yẹn tó lead àwọn sí ìlú àkọ́kọ́ táwọn mọ̀ sí Àgọ́ngẹ̀ kì í ṣe Àgọ́ngẹ̀ ló ti gbọ́ ohùn lúlì nígbà tí wọ́n dé Àgọ́ngẹ̀ irun wọn ti kún èékánná ti gùn irun wọn ti tó yìí kí ló tó ń ṣẹlẹ̀ so he had a friend tá a mọ̀ sí Kúdírò yẹn ti kú wọ́n fẹ́ lọ sí ní ọmọ ní Samuel ibo ló gbà látijọ́ yìí ọ̀rẹ́ túmútúmú ṣe kú afẹ́ lọ sí rìn ní pápá bá ní ibo ló wà wọ́n ló wà níbi kan tá a tẹ́ sí níbẹ̀ pápá dẹ̀ lọ́bẹ̀ ó dẹ̀ fọ́ ọkàn òkú yẹn wá jí níbi tí òkú ti jí ní ìròyìn bá kàn wípé Samuel ti lọ gba agbára òkùnkùn ó ti gba agbára òkùnkùn mà ti jí òkú mo ń sọ lé níbikíbi tó ti kú ó yá jí níbẹ̀. gbogbo ògùn ẹ tó ti kú ní ọlá òkú àkọ́kọ́ tí ọ̀ṣọ̀fà jí tí Jésù jí gbọ́wọ́ ọ̀ṣọ̀fà gbogbo ògùn ẹ tó ti kú nínú ọdún 2020 ó yá ògùn ẹ máa jí. gbogbo iṣẹ́ òwò ẹ tó ti dàrú tẹ́lẹ̀ nínú ọdún tuntun yìí ó máa là padà. àwọn òbí ẹ bó ti wù kó ń dàgbà tó láyé wọn ò ní mo sáré. ẹgbọ́n kí ni ìtumọ̀ ohun mẹ́ta wọ̀nyí? ó ní gbọ́ a fẹ́ gbé nǹkan kan lé ẹ lọ́wọ́ wọn ò tí ì pè lórúkọ ìjọ àbí nǹkan kan. ó ní kí ni ìtumọ̀ àyà gorilla wọ́n kọrin wọ́n ní kọ́bọ̀ sàmì lọ́jọ́ sí ó ṣe fáwọn àyà bìlíìfù pé òun lòún gbọ́n jù. So wọ́n ní ohun tá a fẹ́ fi lé ẹ lọ́wọ́ yìí ọ̀pọ̀ ènìyàn nínú ayé wọ́n máa wá pẹ̀lú ọgbọ́n ayé wọn láti wá convince ẹ kó fi ọ̀nà mi sílẹ̀ ó ní ṣùgbọ́n tó bá dúró tèmi ṣíṣe tó bá fi mí sílẹ̀ tó bá gbà tí wọ́n gbọ́ ju tèmi lọ adé tí mo pèsè sí ẹ lọ́rùn wá dẹ̀ rí gbà. ìkejì ejò ló tọ́ Ádámù àti Éfà jẹ àwọn èèyàn máa wá pẹ̀lú oríṣiríṣi àìrékèrèké idea that is where papa tó bá dé level kan táwọn èèyàn bá péjọ tó máa ń bá wọn sọ̀rọ̀ ní tí wọ́n máa ń lo ohun kan tí ò sẹ́dá kan tó lè lò yáyé wọ́n máa ń ṣe owó à ń bẹ̀ nígbà tí mo gbọ́ lúlẹ̀ mi ó wà kú ẹni tó lè dáhùn pé òun wà mẹ́ awakọ̀ tó yẹ kó dáhùn ó ti jí ọbẹ̀ jẹ́ ó ti sáàtò so wọ́n máa ń ṣe owó à ń bẹ̀ nígbà tí mo gbọ́ lúlẹ̀ àbí owó à ń bẹ̀ nígbà tí mo rí àwọn ẹranko mẹ́ta yẹn nínú igbó tí wọ́n bá mi sọ̀rọ̀ ọwọ́ àpò ẹ̀ tó máa sọ̀rọ̀ èyí ni bẹ̀rù tọ́lọ́hún fi sí papa lára. Now ìkẹta ẹyẹ ológe don't forget ẹyẹ ológe peacock tẹ́lú peacock is the most beautiful of all birds. ṣe pé peacock tó bá ṣe bẹ́ẹ̀ á ṣe báyìí tó bá ti fẹ́ gbéraga á pọ̀ ní àwa wú tó bá wú yẹn ìgbà ẹni gbogbo kọ́lù ẹ̀sẹ̀ máa ń jáde tó bá wú àwa ṣe báyìí awọ ọ̀tún awọ òsì kí ni ìtumọ̀ ẹ̀ wọ́n ní ọ̀ṣọ̀fà ohun tí mo gbélé ẹ lọ́wọ́ bí o bá ní ìrẹ̀lẹ̀ tó ní ìtẹríba fún ìpè mi nínú ayé ẹ wàá ṣe àṣeyọrí dájú ohunkóhun tí n bá fẹ́ sọ ẹ́ dà láyé má gbéraga sí èmi Ọlọ́run tó sọ ẹ́ nìkan Jésù sọ
ó lé mi mo yàn yín ẹ̀yin kọ́ lè yàn mí. I'm coming to that. So nígbà tó kú yẹn máa jí, there was a man that came from Port Novo. His name was Yesufu. That man was Papa's friend. Ní gbogbo àjàṣẹ́ wọ́n ti sọ wípé Ọ̀ṣọ́fà ti kú. So nígbà tí máyẹ̀ máa ṣàkíyèsí ní Àgọ́ngẹ̀ wípé Ọ̀ṣọ́fà máa jí òkú dìde, àwọn nínú máyẹ̀ sára àjàṣẹ́ ó ní mo máa rá Ọ̀ṣọ́fà ní Àgọ́ngẹ̀, kí ló ṣe ó ti lọ ra májíìkì, ó lóun jí òkú dìde, òun ṣe gbà òun ṣàwò. By the time tí Ọ̀ṣọ́fà máa dé àjàṣẹ́, Papa never had a plan to found a church. He never planned that he would found a church. That is why nígbà tí Ọlọ́run lò tí òkìkí yẹn ń kàn, tí ògo yẹn ń kàn, kíní kan ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Ó wá sọ, ó ní Papa, ó ní Ọlọ́run, wàhálà yìí pọ̀, kí ló fẹ́ kí n ṣe gan? Ọlọ́run ní no, I'm not asking you to go back to Methodist church. But ìyàtọ̀ tó wà nínú ohun tí mo fẹ́ fi lé ẹ lọ́wọ́ àti ohun tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ tó bá di ọjọ́ Sunday tó mọ̀, you know the Methodist pastor after ẹ̀sìn pastor wọn máa ń dúró sẹ́nu ọ̀nà, so wọ́n máa ń shake àwọn members tó wá sí church. Angẹ́ni yẹn sọ Papa kí Papa Ọ̀ṣọ́fà tó bá di ọjọ́ Sunday tó mọ̀ church tó ń lọ yẹn lọ síbẹ̀ kó dúró síbẹ̀ kó wo bó ṣe ń shake àwọn èèyàn, kó wo ríìgì tí àwọn èèyàn fi sọ́wọ́. Wàá ṣàkíyèsí pé àwọn ríìgì tó ti sè, àwọn òǹkà tó máa ń gbẹ́yàn tẹ́ pé itọ́ máa ń dà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló wà lọ́wọ́ àwọn èèyàn, kì í ṣe òǹkà ìgbéyàwó. Ohun tí mo fẹ́ gbé lé ẹ lọ́wọ́ nǹkan funfun ni tí ò ní kiri pẹ̀lú kan okùn. Papa bá ní lóòótọ́ àwọn gbéra lóòótọ́, àwọn dẹ̀ lọ sí church lọ́jọ́ yẹn, àwọn dúró, àwọn tó ń kí àwọn èèyàn, àwọn bá different colour of rings. Angẹ́lì wa ní ṣòtìrí dáadáa. Something now happened. Let me cut it short. There was a couple called Yanga. This man was Alexander Yanga. Ìyàwó ẹ̀ ló wá sí ààbò nílé Papa. Níbi tí ìyàwó ti wà láàbò lọ́kọ wọ nínú ẹ̀mí fọ́jọ́ méje. Ọjọ́ kejì ẹ̀ wá fall sí 29 of September 1947. Wọ́n ṣe gbàdúrà aago mẹ́ta tán lọ́sàn-án ni àwọn jókòó níbi tó ń jókòó. Papa ní arábìnrin kí ló rí nígbà tí à ń gbàdúrà? Ìyàwó yẹn bá ní Samuel, mo rí Jésù, ó mú ẹ wọ yàrá kan, nígbà tó máa mú ẹ jáde padà ojú ẹ ń tọ́ mọ̀nàmọ́ná tí kò sẹ́ni tó lè wojú ẹ mọ́, ojú ẹ dàbí ojú oòrùn, ó dàbí